pẹpẹ kan fún Olúwa Ọlọ́run. Ó mú iná gbogbo àwọn ẹran mímọ́ àti iná gbogbo àwọn ẹyẹ mímọ́, á sun wọ́n pátápátá èrè pẹpẹ, á fúrú ẹbọ fún Olúwa Ọlọ́run. Olúwa Ọlọ́run gbóòórùn dáadáa ẹbọ náà, á sì sọ ọkàn rẹ̀ péré. Láyéláyé ìhìn tó ní fún ilẹ̀ gégùn ìtorí ònìyàn, ìhìn sì tọ́ nípa gbogbo ẹ̀dá ẹlẹ́ ìyémọ̀dárẹ́ ìpìmọ̀ọ́chẹ́ ìsẹ̀yìn ìtorí péré. Ọkàn ònìyàn ń fà síbi àti gbọ́ ọ̀dọ́ rẹ̀ wá. Báyé bá ń jẹ́yé, ìgbà ohun gbígbìn àti ìgbà kíkó irè, ìgbà òtútù àti ìgbà òrúrú, ìgbà ẹ̀rùn àti ìgbà òjò, ọ̀sán àtàlẹ́ oníṣẹ̀lẹ̀ ìmọ̀wọ̀. Ọlọ́run wúre fún Nóà àtàwọn ọmọ rẹ̀ wọn, á sọ péré, ẹ máa bí sí, ẹ máa pọ̀ sí, fi hàn sí kéré ilẹ̀. Á ti sẹ́yìn yé lọ. Gbogbo àwọn ẹran oko àti gbogbo àwọn ẹyẹ ojú ọ̀run ní mọ́mọ́ bẹ̀rù yín, á sì mọ́mọ́ jòjò fún yín gan. Gbogbo àwọn ẹran yẹn ń fàyàfà ẹ̀rí ilẹ̀ àti gbogbo àwọn ẹja inú mi ló wẹ̀ abẹ́ òkóso yín. Gbogbo ohun yẹn rìn, á sì mí ẹ̀rí ilẹ̀ ní máa jẹ oúnjẹ fún yín. Mo fún yín, ìpín mo fún yín àwọn ẹyẹ èrè oko, àwọn èso àtàwọn ẹ̀fọ́. Àmọ́ ẹ ní jẹ ẹran tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ rẹ̀, nítorí péré ilé ẹ̀jẹ̀ lè yé wọ̀. Ẹ̀jẹ̀ yín lè yé yín, màá béèrè ẹ̀jẹ̀ yín, ọwọ́ fún oníkóni yọ bá ta ẹ̀jẹ̀ yín sílẹ̀. Ìbá ìṣẹranko, ìbá ìṣònìyàn, màá béèrè ẹ̀jẹ̀ oníkálùkù, ọwọ́ fún oní èkejì rẹ̀ yọ bá ta sílẹ̀. Ònìyàn yọ bá ta ẹ̀jẹ̀ ònìyàn kan sílẹ̀, ònìyàn kan ní má ta ẹ̀jẹ̀ tẹ̀rẹ̀ká ẹ̀ náà sílẹ̀. Nítorí péré Ọlọ́run dá ònìyàn iye òwòrán rẹ̀. Ẹ̀yin ẹ máa bí sí, ẹ máa pọ̀ sí, ẹ kún èrè ilẹ̀, fi ó sì máa pọ̀ sí. Ọlọ́run sì tọ́ sọ fún Nóà àtàwọn ọmọ rẹ̀ ọkùnrin yóò wọ́ pẹ̀lú rẹ̀ péré. Èmi ń dá májẹ̀mú mi pẹ̀lú yín, pẹ̀lú àwọn ọmọ yín, pẹ̀lú àwọn ọmọ ọmọ yín, àti pẹ̀lú gbogbo àwọn ẹ̀dá alààyè yóò wọ́ pẹ̀lú yín. Ìbá jẹ́ àwọn ẹyẹ, àwọn ẹran ọ̀sìn, àwọn ẹran oko, gbogbo àwọn ẹran yẹn rìn èrè ilẹ̀, àti gbogbo àwọn ẹ̀yà jáde kó iná ọkọ̀ ojú omi lílá náà pẹ̀lú yín. ń dá májẹ̀mú mi pẹ̀lú yín péré láyéláyé, ìkún omi ọ̀tọ̀ nípa àwọn ènìyàn àtàwọn ẹran rẹ̀, àti péré ìkún omi ọ̀tọ̀ nípa ilẹ̀ rẹ̀. Ọlọ́run sì tó tsọ̀fùkún, á sọ péré, yé ilé àmì májẹ̀mú yẹ mọ́ dá àárín èmi àti yín àtàárín gbogbo àwọn ẹ̀dá alààyè yóò wọ́ pẹ̀lú yín àti ìrandíran. ń gbótùmọ̀ rẹ̀ mi sáàrin kùrukùru ojú ọ̀run, òun lì sì májẹ̀mú yẹ mọ́ dá àárín èmi àti ilẹ̀. Ìgbà yẹn mo bá wọ́ kùrukùru jọ sí ojú ọ̀run, òtùmọ̀ rẹ̀ fara hàn iná kùrukùru. Ìgbà náà màá sì rántí májẹ̀mú mi àárín èmi àti yín àtàárín gbogbo àwọn ẹ̀dá alààyè yóò wẹ̀rí ilẹ̀ péré, ìkún omi ọ̀tọ̀ nípa àwọn ènìyàn àtàwọn ẹran rẹ̀. Òtùmọ̀ rẹ̀ náà wojú ọ̀run, màá sì máa wò, á máa rántí májẹ̀mú ayérayé yé mọ́ dá àárín èmi àti àárín gbogbo àwọn ẹ̀dá alààyè yóò wẹ̀rí ilẹ̀. Ọlọ́run sì tọ́ sọ fún Nóà péré, yé ilé àmì májẹ̀mú yé mọ́ dá àárín èmi àtàárín gbogbo àwọn ẹ̀dá alààyè yóò wẹ̀rí ilẹ̀.